ǹjẹ́ a sì tún kú dédé àsìkò yìí níbi yòówù kẹ̀tì láǹfààní láti ti bá darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV2 tá a wà yìí níbi tá a ti ṣe bẹ́ẹ̀ nágbára nágbòrò tá a ti tẹ̀sẹ̀ kúkú wọ̀nà tó jìn láti lè múròyìn wá lájọ́ balẹ̀ bí nǹkan ṣe lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé ìbójú tẹ fi wọ̀wá ojú ọ̀hún ò ní fọ́ etí tẹ̀sí fi ń gbọ́ wa etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè ìròyìn fún tásìkò yìí òun náà làyànfẹ́ Elédùmarè tún wá sójúmọ́ máwòrán ẹja mọ owó kókó tí ń bẹ́ẹ̀ níròyìn ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ wo àfi afọ́jú ènìyàn ni yóò sọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ṣiṣẹ́ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà o Wike ló sọ èyí di mímọ̀ l'Àbújá látàrí ètò ààbò ilẹ̀ àríwá tó ti ṣe bẹ́ẹ̀ tó ti forí sápá báyìí níṣe ni àwọn gómìnà 14 ní ilẹ̀ àríwá náà ti ṣe ìpàdé láti wá ojútùú sí ìṣòro àìsí ètò ààbò ní ilẹ̀ wọn. Ọ̀rọ̀ di ìpínlẹ̀ Èkó ìjọba ìpínlẹ̀ náà ti bẹ̀rẹ̀ wíwó àwọn ilé tí kò bá òfin mu ní ìlú ọ̀hún látàrí àti gbáradì fún ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù èyí tó ṣeé ṣe kó wáyé lọ́dún yìí. Àwọn afurasí Fúlàní darandaran ti jí arákùnrin kan gbé ní ìpínlẹ̀ Delta wọ́n sì béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà fún owó ìtúsílẹ̀ rẹ̀. Ọwọ́ àwọn ọlọ́pàá olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá ti tẹ òṣìṣẹ́ àjọ NDLEA lórí ìgbìyànjú tó ṣe láti digunjalè tó tún yìnbọn lu awakọ̀ Bolt ní Àbújá náà. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí mà tún ti ṣe bẹ́ẹ̀ fakọyọ wọ́n ti dáná sun ibùba àwọn agbésùmọ̀mí wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ tú ènìyàn 9 sílẹ̀ lákàtà àwọn oníṣẹ́ láabi náà. Bẹ́ẹ̀ ni ti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ẹni tó jẹ́ agbódegba àwọn ikọ̀ ISWAP ní ìpínlẹ̀ Borno. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Ẹ wo àfi afọ́jú ènìyàn ni yóò sọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ṣiṣẹ́ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà táwọn yìí o Wike ló sọ èyí di mímọ̀. Mínísítà tó ní sọ̀rọ̀ olúlu ilẹ̀ yìí tí ń ṣe Nyesom Wike l'Àbújá oní ọmọ ti ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò sí àwọn iṣẹ́ àkànṣe iṣẹ́ ribiribi èyí tí wọ́n ti ṣe ní àṣeyọrí ní olúlu ilẹ̀ yìí tí ń ṣe Àbújá lásìkò tí ń bá wọn oníròyìn sọ̀rọ̀ ibẹ̀ ló ti sọ nímọ̀ wípé gbogbo iṣẹ́ takuntakun tó ń lọ ní olúlu ilẹ̀ yìí tí ń ṣe Àbújá kò sẹ́yìn àtìlẹ́yìn àti ìkúnlọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ní láti ìgbà tí ààrẹ ti gun orí àléfà nínú oṣù karùn-ún ọjọ́ 29 ọdún 2023 tá a wà yìí ó ní ààrẹ ti ṣe bẹ́ẹ̀ fakọyọ ní pàtàkì jùlọ àwọn iṣẹ́ àkànṣe tí ń ṣe ní olúlu ilẹ̀ yìí tí ń ṣe Àbújá ó ní gbogbo iṣẹ́ náà kò bá mọ̀mọ́ lọ́rùn bí kì í bá ṣe pé a ní aṣáájú rere ó ní ó yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó máa dùn lórí irú aṣáájú tí Elédùmarè tó pèsè fún wa lórílẹ̀-èdè yìí torí wípé bàbá rere bàbá dáadáa ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ oníbòlè yẹn kó sì wá jí lóòrọ̀ ọjọ́ kan tí ó wà sọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ṣiṣẹ́ bó ṣe tọ́ àbí kò ṣe gudugudu méje tó ń ti yàyà 6 ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ èyí tí Wike sọ yìí ṣe àfihàn fídíò rẹ̀ tẹ́yìn náà máa fi etí àti ojú ara yín tẹ́ fi máa rí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà láti ọ̀dọ̀ Wike. Well, let me start with the International Conference Center. You saw it yourself. I want to commend Julius Berger for the quality job that's been done at the International Conference Center. In fact, I was so happy, I was so elated that I can say that is what Abuja deserves. And that's why Nigeria should appreciate that all this has to do about leadership. When Mr. President inaugurated ECOWAS Parliament sometimes late last year, it was terrible. No right-thinking leader will allow that to be called an international conference center. And Mr. President directed that everything must be done to put that to such a position that Nigerians will be happy. That's called leadership. That place was built in 1991. Nobody has, tried to give a facelift. Today is not a facelift. Today is like, it really is international. Ẹ káàbọ̀ padà.
látàrí ètò ààbò ilẹ̀ àríwá èyí tó ṣe bẹ́ẹ̀ tó ti mẹ́ẹ̀ báyìí níṣe ni àwọn gómìnà 14 ní ilẹ̀ àríwá náà ti ṣe ìpàdé láti wá ojútùú sí ìṣòro àìsí ètò ààbò ní orí ilẹ̀ wọn. Àwọn gómìnà ilẹ̀ Haúsá gbogbo tí òǹkà wọn jẹ́ 19 tó jẹ́ Northern Governor Forum pẹ̀lú àwọn tó jẹ́ orí adé gbogbo láti rí àwọn emirs ibẹ̀ náà ti ṣe bẹ́ẹ̀ ṣe ìpàdé láti wá ojútùú sí ètò ààbò tó ṣe bẹ́ẹ̀ tó mẹ́hẹ̀ àti ìpànìyàn gbogbogbà tó ń wáyé ní àwọn ilẹ̀ Haúsá ọ̀hún níbi tá a ti rí gómìnà ti ìpínlẹ̀ Zamfara Dauda Lawali, gómìnà ní ìpínlẹ̀ Kaduna Uba Sani, gómìnà ní ìpínlẹ̀ Gombe Muhammadu Yahaya, gómìnà ti Jigawa Umaru Namadi àti bẹ́ẹ̀ lọ tí gbogbo wọn náà ṣe bẹ́ẹ̀ péjú pésẹ̀ síbi ìpàdé ọ̀hún pẹ̀lú àwọn emir ilẹ̀ Haúsá ní ilé ìjọba ìpínlẹ̀ Kaduna níbi tí ẹni tó jẹ́ alága fún àwọn gómìnà ọ̀hún Muhammadu Yahaya tó ti ṣe àlàyé ọ̀rọ̀ pé pàtàkì ìjókòó àwọn àti ìpàdé náà ó ní láti tètè wá ojútùú sí ìṣòro àìsí ètò ààbò tó ń ṣẹlẹ̀ ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ilẹ̀ àríwá ní pàtàkì jùlọ ìpínlẹ̀ Plateau níbi tí ọ̀gọ̀rọ̀ ẹ̀mí tó ti ṣe bẹ́ẹ̀ tó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ ní ìjọba ìbílẹ̀ Bọ́kọ̀sì tó fi mọ́ ti ìpínlẹ̀ Benue nígbà tí gómìnà ní ìpínlẹ̀ Plateau tí ó máa sọ̀rọ̀ Mufti Wangi Okoro ojú sí ìṣẹ̀lẹ̀ burúkú tí àwọn oníṣẹ́ lábẹ́ afurasí Fúlàní darandaran èyí tí wọ́n ṣe sí àwọn ní ìpínlẹ̀ ọ̀hún bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Benue àti àwọn ìpínlẹ̀ níbi ti Zamfara àti Kaduna ní ilẹ̀ àríwá tí ń ṣe ilẹ̀ Haúsá nínú ìpàdé náà ibẹ̀ náà ti ní àwọn gbọ́dọ̀ tètè wá ojútùú kí àwọn sì tún ìgbésẹ̀ àwọn gbé lórí bí ètò ààbò tó péye yóò sì wà gbogbo kọ̀rọ̀kọ́ndù ilẹ̀ Haúsá náà. Ọ̀rọ̀ ti di ìpínlẹ̀ Èkó báyìí ìjọba ìpínlẹ̀ náà ti bẹ̀rẹ̀ wíwó àwọn ilé tí kò bá òfin mu nílùú ọ̀hún ní àwọn ń ṣe yìí láti gbáradì fún ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù èyí tó ṣeé ṣe kó wáyé lọ́dún tí a wà nínú rẹ̀ yìí ní agbègbè tó pè ní Mega Monday àti Ora Estate ní ìjọba ìbílẹ̀ Etí Ọ̀sà ní ìpínlẹ̀ Èkó ó ní ìṣẹ̀lẹ̀ náà ni ó ti ń wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí nínú àtẹ̀jáde tí kọmíṣánná fọ́rọ̀ agbègbè àti ọ̀rọ̀ omi ní ìpínlẹ̀ Èkó Tókunbọ̀ Wàhábù tó ṣe ní àlàyé fún àwọn oníròyìn ibẹ̀ ló ti sọ níwọ̀n wípé iṣẹ́ akitiyan tí ìjọba ìpínlẹ̀ Èkó ń gbé láti dènà ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ó bí àwọn ṣe ń ṣe bẹ́ẹ̀ wó ilé àwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún ní pàtàkì jùlọ àwọn ilé tí wọ́n kọ́ sí agbègbè tó wà ní Mega Monday àti Ora Estate tó ń bẹ ní etí omi ó ní bí àwọn ò bá ṣe àwọn ìgbésẹ̀ yìí ó mà ṣeé ṣe kí ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù kó padà wáyé ní ọjọ́ iwájú ní inú ọdún tí a wà nínú rẹ̀ yìí ó ní bẹ́ẹ̀ làwọn ti ṣe ìkìlọ̀ fún àwọn tí wọ́n ní ilé ọ̀hún àti ibi tí àwọn wò yìí tí gbèǹdéke àsìkò táwọn fún wọn tó sì ti jó tán ó ní kì í mọ̀ ṣe pé adájú àbí aya ìka ènìyàn bí kì í ṣe pé à ń ṣe bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ náà láti lè dáàbò bo ẹ̀mí àti dúkìá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ju èyí tí àwọn gbé ní ìgbésẹ̀ náà lọ ẹ jẹ́ mú fídíò tiẹ̀ náà wá kó máa jẹ́rìí máa jẹ́ mi ìṣòro. ìjà ọjà ọba bá mi rìn kẹ́ẹ̀tì. They can put an iron transparent cup. They can see your everything. She's back. She's back. Ẹ káàbọ̀ padà.
àwọn afurasí Fúlàní darandaran ti ṣe bẹ́ẹ̀ jí arákùnrin kan gbé ní ìpínlẹ̀ Delta wọ́n sì béèrè fún owó tó tó mílíọ̀nù lọ́nà 50 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ rẹ̀. arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Azubuike Bright ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ jí gbé ní alẹ́ ọjọ́ Ẹtì tí ń ṣe ọjọ́ Jímọ̀ ọjọ́ 9 nínú oṣù tí a wà ní inú rẹ̀ yìí ní agbègbè tó pè ní Itogbe Quarters Ibusa ìtòsí Asaba ní ìpínlẹ̀ Delta gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan Arizin Gwanishu èyí tó ṣe ní àlàyé ní ojú òpó ayélujára rẹ̀ ó ní arákùnrin Bright yìí ó ní ó jáde nílé rẹ̀ lálẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú náà tó ṣẹlẹ̀ láti lọ ra fùfú èyí tí yóò jẹ tí ó sì fi ṣe bẹ́ẹ̀ fi ṣe okùnú tá a fi ń gbé tìta ṣùgbọ́n sí ìyàlẹ́nu níṣe ni ó bọ́ sí ọwọ́ àwọn afurasí ajínigbé Fúlàní darandaran yìí náà sì palẹ̀ rẹ̀ mọ́ ó wá ṣe ní àlàyé pé wọ́n ti pe àwọn mọ̀lẹ́bí rẹ̀ fún owó ìtúsílẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n sì dúró lórí pé kán lọ rè tọ́jú mílíọ̀nù lọ́nà 50 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ wàyí ò níṣe ní iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn ṣẹ̀ṣẹ̀ gbọ́ sí ọ̀rọ̀ náà ni o ṣùgbọ́n ní kété táwọn ti gbọ́ báyìí ìwádìí àwọn ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ làwọn yóò gbìyànjú láti dóòlà ẹ̀mí arákùnrin Azubuike Bright ní àkàtà àwọn oníṣẹ́ láabi tán palẹ̀ rẹ̀ mọ́. Good morning, my name is Harrison Gwanishu. Last night, a man left his house, walked out from his house to go and buy fufu, Santana, that's apple, that he will eat. And on his way going back home, after buying, on his way going back home, he was kidnapped. It happened in the Buzo, Oshimili North local government area. Alright, so like I told you guys before, they are not just one team, there are several teams scattered everywhere within our communities. Alright, and like I keep saying it, that the responsibility to protect lives and property is not just for the government alone, it's for the communities to rally around. Influential people in the community, home and abroad, you need to go back home and invest in the security, this local security that we have, to strengthen them, to enable them to do this job for us. The police are trying. ọwọ́ àwọn ọlọ́pàá ní olú-ilẹ̀ tí ń ṣe Àbújá ló ti tẹ òṣìṣẹ́ àjọ NDLEA lórí ìgbìyànjú láti ṣe bẹ́ẹ̀ digunjalè tó tún yìnbọn lu awakọ̀ Bolt ní olú-ilẹ̀ tí ń ṣe Àbújá. ọ̀daràn tó jẹ́ afurasí ọmọ òṣìṣẹ́ àjọ NDLEA Felix Emmanuel ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ tán ti fi páńpẹ́ òfin gbé báyìí ní olú-ilẹ̀ tí ń ṣe Àbújá látàrí ìṣẹ̀lẹ̀ tó wáyé lọ́jọ́ 9 oṣù karùn-ún ní nǹkan bí dédé aago 12 òru ó kọjá ìṣẹ́jú 10 lágbègbè tó pè ní City Estate èyàn ní Galadimawa ní olú-ilẹ̀ tí ń ṣe Àbújá pẹ̀lú bí ọmọ òṣìṣẹ́ àjọ NDLEA náà bá ti ṣe ní àlẹ́ pé ó yìnbọn lu awakọ̀ tí orúkọ tẹ̀ ń jẹ́ Israeli Emeka tó sì fẹ́ gbìyànjú láti gbé ọkọ̀ rẹ̀ tí fi ń ṣe iṣẹ́ òòjọ́ láti mú tọ́rọ́kọ́bọ̀ wá sí ilé tó fẹ́ jí gbé lọ lásìkò yìí ni wọ́n ṣe ní àlàyé pé ó tún ṣe bẹ́ẹ̀ yìnbọn lu Emeka tó jẹ́ awakọ̀ ọ̀hún ṣùgbọ́n táwọn ènìyàn tí wọ́n tètè gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà bá pe àwọn agbófinró làwọn agbófinró náà bá mọ̀ ṣe bẹ́ẹ̀ pàkìtì mọ́lẹ̀ lásìkò ọ̀hún tó sì fi páńpẹ́ òfin gbé òṣìṣẹ́ àjọ NDLEA Felix Emmanuel wọ́n gba ìbọn ìléwọ́ pistol ní ọwọ́ rẹ̀ àti ọta ìbọn èyí tó ń lò tó fi ń ṣe ìkọlù sí àwọn ènìyàn mayo ó ti wà ní gbàgà àtìmọ́lé báyìí lẹ́yìn tán ní ìwádìí ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn ìwádìí náà ńkọ́ kò sáàní ilé ẹjọ́ òní wọ́n ní yóò kọjú sí láìpẹ́ ọjọ́. àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà mà tún ti ṣe bẹ́ẹ̀ fakọyọ o wọ́n ti dáná sun ibùba àwọn agbésùmọ̀mí wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ tú ènìyàn 9 ọ̀tọ̀ọ̀tọ̀ sílẹ̀ lákàtà àwọn ajínigbé náà. ìpínlẹ̀ Borno ní eléyìí ti ṣẹlẹ̀ níbi tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Adenkaye ni wọ́n ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe àjọṣepọ̀ pẹ̀lú Ivory Forces and Civilian Joint Task Force ní ìpínlẹ̀ Borno lábúlé tó pè ní Geizua ìjọba ìbílẹ̀ Bàbá àti agbègbè tó pè ní Garin Bakura Jiga àti Sheutari pẹ̀lú agbègbè tó porúkọ tẹ̀ náà ní Kachomri ní ìpínlẹ̀ Borno ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe onírúurú
ìkọlù sí ibùbá tí àwọn oníṣẹ́ láabi tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ ṣe ilé wọn. Nínú ìkọlù náà ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ dáná sun ọ̀gọ̀rọ̀ ilé àti ẹrù òfin táwọn ajínigbé àti agbésùmọ̀mí ọ̀hún tí wọ́n tọ́jú sí agbègbè náà. Nígbà tí wọ́n sì máa ṣe ní àlàyé ní kété tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà ti gbúrò pé ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí wọ́n ń bọ̀ wá ṣe ìkọlù sí àwọn náà ti ní wọ́n ti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ lájúbà ìhòòrò tá sì sá lọ ní tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ ṣe kójúmọ́ rí bí gbogbo ara báyìí wọn náà fi ṣe ogun rẹ̀ àmọ́ o ilé wọn tí wọ́n fi ṣe ibùbá wọn ti dáná sun wọ́n sì ti bà gbogbo àwọn nǹkan tó jẹ́ ohun ìjó olóró tán bá níbẹ̀ wọ́n ti bàjẹ́ bẹ́ẹ̀ náà tún dóòlà ẹ̀mí ènìyàn 9 èyí tí wọ́n ní wọ́n ti jí gbé wọ́n sì ti kó wọn ní pápámọ́ra sí inú ilé burúkú tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún èyí tí wọ́n kọ́. Ìpínlẹ̀ Borno náà ni mo wà títí ṣẹnu mi ní dédé ìsíbí fún ti àsìkò yìí níṣẹ́ ní ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ní wọ́n tún ṣe bẹ́ẹ̀ ṣekú pa ẹni tó jẹ́ agbódegba àwọn ikọ̀ ISWAP tó jẹ́ agbésùmọ̀mí tó ń ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ọ̀hún Operation Adenkai náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù náà ní agbègbè tẹ́pẹ̀ ní Karagawaru ìjọba ìbílẹ̀ Kaga ní ìpínlẹ̀ Borno. Ìṣẹ̀lẹ̀ náà wáyé ní nǹkan bí dédé aago 12 àbọ̀ ní òru ọjọ́ 9 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Nínú àlàyé tán ṣe arákùnrin tí wọn kò fi orúkọ rẹ̀ léde lásìkò tá a fi ń kó ìròyìn jọ èyí tí wọ́n ní ó jẹ́ agbódegba tó sì ń ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ alamí fáwọn ikọ̀ ISWAP àti Boko Haram ó ní wọ́n ṣe ikú pa lásìkò tí wọ́n ń ṣe ìkọlù sí ibùbá táwọn ènìyàn náà tí wọ́n fi ń ṣe ilé wọn tán fi ń ṣọ̀ṣẹ́ níṣe ni ikú pa arákùnrin ọ̀hún tó pa ojú rẹ̀ dé lẹ́yìn tó sì júwe rẹ̀ pé náà ń gbé ní àárín àwọn ènìyàn tí sì ń fún àwọn oníṣẹ́ láabi náà tó ń fún wọn lọ́wọ́ tán fi ń ṣọ̀ṣẹ́. Yorùbá ní kì í dùn kó pọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge màdèmágẹ̀ filẹ̀ oníkọjá ìpéǹpéjú. Ìròyìn náà ò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ó ní ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ́ ìtẹ́bàmí jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tá tún padà máa pàdé lórí ìkànnì Àrólé Baba 1010 TV tó tá wà yìí láti mú ròyìn míì wá. Ó kọ mi ò ní yí padà àyànfẹ́ Elédùmarè náà ni. Ó dàbọ̀. Water to satellite, to submarine satellite towns. And as I speak to you, Mr. President has also included part of the funding in the national budget, which has been passed. And we have also included in our statutory budget, which has been laid by before the National Assembly. We believe by next week we'll be invited for defense. That is a critical project for Mr. President. He has said that, look, yes, like I said, part of our inauguration this second year is the Abuja city water supply. Part of it will be done along the airport road. But having done that, what about the satellite towns? And Mr. President said, look, we must also provide water within the satellite dam. So they are starting with Buhari, Kauru, and part of Kubwa. And it is now with the Bureau of Procurement going on, and the company that's doing it will be CGC, which because they are the one doing the Greater Abuja water supply. So things are moving on well to the glory of God. But all this is also because we have a backup, we have very, very strong support from Mr. President. So be assured that things are going on well. There are also projects that are ongoing in the health sector. So when they say projects, it does not mean only road projects. So education, health is part of the ongoing project, particularly in education. If you see the number of schools that are being renovated, we think from that project, education has not less than 100 to 140 billion naira terms of capital project. So they're all ongoing projects. People should not think that ongoing projects only road infrastructure. No. We have a lot of health facilities that were started, and then we have to budget for them to be complete.